bàbá Modupe aya Aina ṣàmó bàròdé yeye fi wá joyè happy birthday to you funny one celebration. ó sọ wípé ọ̀nà pẹ́ mi pọ̀ o ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá òkè ọ̀nà pẹ́ mi pọ̀ o ni mo ṣe ń yìn ọ́ lógo. tó bá rí bẹ́ẹ̀ kókó kẹ̀kẹ́ ìpanamọ́ ọmọ Jésù pọ̀ o. yèyé fi wá joyè o ẹ kú oríire funny one celebration kókó kẹ̀kẹ́ o ìpanamọ́ ọmọ Jésù pọ̀ o. mi kó lóko sí gbàgùn rí ojúmọ́ ti mọ́ o mi kó lọ́ní òde náà dé ò kí Jésù fèrè o. ọmọ ọlọ́pẹ́ special òyàwó ṣe ó tọrọ owó tó bá rí bẹ́ẹ̀ máa jó síbi tó wù ẹ́. yèyé fi wá joyè máa jó síbi tó wù ẹ́. nígbà tó ìyàwó lọ́wọ́ bá bẹ́ nìkan máa jó síbi tó wù ẹ́. máa jó síbi tó wù ẹ́. ọmọ ọlọ́pẹ́ ò máa jó síbi tó wù ẹ́. nígbà tó ìyàwó lọ́wọ́ bá bẹ́ nìkan máa jó síbi tó wù ẹ́. àwẹ̀ ṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire. ṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire. odò lórí ire odò lórí ire. ṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire. ọmọ ọlọ́pẹ́ odò lórí ire odò lórí ire. ṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire. fún ìlàáfin apèdè fọ́ba mo tuntun dé o apèdè fún pírẹ́sídẹ́ǹtì yẹ̀ẹ́sọ abọ́lódé fẹ̀ lójú. òde ńlá òde gbàǹgbà òde kàbìtì òde ràbàtà lòde tòní o. funny one celebration ó yàtọ̀ lèyí o. kún ìlàáfin olóríire ẹ̀dá ènìyàn lèmi báròdé chief mrs Modupe Lola Aina yèyé fìwà joyè of Ijero kingdom. ọmọ ọlọ́pẹ́ special olówó tí ń fowó ṣàánú àkùkọ gàgàrà tí kì í fẹ́ kí tẹ̀yìn ó ga kì í ṣe bíi tọmọ ọlọ́pẹ́ kọ́ o. ìràwọ̀ kàǹkà tó kalẹ̀ sí ìlú Ìjẹ̀rò Èkìtì. ó ti yá o kájọ débẹ̀ ó ti yá kájọ délé olóríire ọ̀hún o. November 27, 2024 ní ọjọ́ ayọ̀ náà ó yá ká lọ sí ìlú Ìjẹ̀rò funny one celebration. ìwúyè ilé aláwọ̀ sífìlà ọjọ́ ìbí wedding anniversary oríire tó pọ̀ rẹpẹtẹ ni. ó kú oríire ọmọ ọlọ́jọ́ ìbí o ó yá Ìjẹ̀rò nílé onítèmi. káre o ọmọ olóde yìí ọ̀pẹ soríri burí. ọmọ aṣọ́rò dẹ́gbẹ̀dẹ́ ṣíṣí bóra. ọmọ akópupa yóò kó bọ́ dídẹ. ọmọ olóró ìjìnlẹ̀ mọ́ ọ̀dá kọ̀jọ̀kọ̀jọ̀. ọmọ àyè nínú Ìjẹ̀rò. ọmọ olóró àtòkòbọ̀ ṣe ńlẹ̀ o. kú àtijọ́ ọmọ adá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ṣòro. ojú ẹ mọ́ kán mọ́ pẹ́gbẹ̀rẹ̀ udẹ́. obìnrin yàgàn kó délé olódò ìjẹ lábí o mẹbí nílé bàbá rẹ ni. ọmọ amẹ́rù ṣùgùdù ṣòro ńlẹ́ o. ẹrù ṣùgùdù àmì kíra ká ṣe yìí ṣùmọ́dún. ọmọ olóró kan wọ́yé yéyún. ọmọ aládé udẹ lọ́nà eléjì mọ́rin. ọmọ aṣọ́rọ̀ mú pẹ̀rọ. ọmọ lọ́nà eléjì mọ́rin. ọmọ aṣọ́rò mòóró igi panimọ́ dá kọ̀jọ̀kọ̀jọ̀ òní lọ́jọ́ ayọ̀ rẹ ní ire. ó ṣòro lùgbèbí rẹ̀ gbòwú. lùgbèbí rẹ̀ gbòwú lóru àbá rẹ̀ tán. káre o ayẹmọ olúdẹ. happy wedding anniversary tọkọ-tìyàwó Ìjẹ̀bú yá. bó bá wù Jẹ̀bú àwẹ̀ní rẹ̀ ní wíníwíní bó bá wù Jẹ̀bú àwẹ̀ní rẹ̀ ní wíníwíní bó bá wà wù Jẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù ṣọdún Agẹmọ. ẹ̀yin lọ́mọ alágẹmọ abùdó wìnì. ọmọ onígbó mọ́lẹ̀ ọmọ onígbó owó ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò ó dẹni ẹbọ. ǹlẹ́ o kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni gbogbo Ìjẹ̀bú tí mo ní pátápátá lọ́lọ́wọ́ láìkú kankan. bẹ́yìn bá kú méjì sẹ́nu mọ́mì sùwìtì ni lọ́dọ̀ dádì ìfẹ́ yín àdálẹ́ kò ní dàálẹ̀ lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. ìdágìrì kan kì í jámọ́ lẹ́yìn ejò. ikú tó yáwó ò ní pa yín o lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. fún ìlàáfin wọn ò dáṣẹ́ jẹ́ o wọn ò wá jíṣẹ́ ara mi. akíndùn Modupe ló ní kí n wá mọ̀ kí ọ ní gbèjè gbẹ̀jọ́ ó ní ó tọ́ ká kí ẹni rere ó ní kí n mọ̀ gẹ̀ ọ́ o. ó ní ẹ̀ṣẹ̀ yìí ṣàmọ́dún o lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. bọ́n bá wá pé talákéwí àrà tí ń péde àrà. Olúwatóyìn Kúpolú yìí tá a mọ̀ sí fún ìlàáfin abọ́lódé fẹ̀ lójú ni wá
ayẹyẹ ṣá níṣẹ́ tiwa. ṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lóríire.